ẹ kú dédé wòyí o gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Kó Ọmọ rẹ jákèjádò ni mo kí káàbọ̀ sínú ọdún tuntun. Ọdọọdún làárọ̀ rógbó, ọdọọdún làárọ̀ àwùsọ, ọdọọdún làárọ̀ mobì láàtẹ gbogbo wa pátá láṣẹ mi. Agbainaki náà lolùkọ́ gẹ́gẹ́ bí ọjọ́ gbogbo mo wà pẹ̀lú Kamil àti Adam àti Yakub. Bẹ́ẹ̀ ṣe ń bẹ́tò bọ̀ lórí ètò wa lónìí, ewúrẹ́ jẹ́ran ilé làkàsórí wa àkọ́kọ́. Ẹ̀yin ọmọ ǹjẹ́ ti ṣe tán? Ẹ káre ẹ̀ ní kúléwe, ó ti yá. Ewúrẹ́ jẹ́ran ilé tí máa ń jìyà púpọ̀ nítorí àìgbọràn rẹ̀. Tí wọ́n bá na ewúrẹ́, agbẹ̀tí méjì pépé a tún padà síbi tí ó ti jìyà lẹ́ẹ̀kan. Ẹ̀yin ọmọdé ẹ gbọ́, ẹ má ṣe bí ewúrẹ́, ẹran aláìgbọràn. Fàyò fàyò mẹ́ mẹ́, fàyò fàyò mẹ́ mẹ́. Ó yẹ fúnra yín látẹ̀wé ẹ̀yin ọmọdé. Káre àkàsórí yìí kọ́ wa wípé ọmọdé ò gbọ́dọ̀ ya láìgbọràn bí ewúrẹ́ kó má bàa rí bínú àwọn òbí rẹ̀. Sóyé wa? Óyé wa. Ẹ má gbàgbé pé a ti kọ́ abídí wa láti orí A títí dé orí F. Ó yá ẹ̀yin ọmọ ẹ bá ń ka álífábẹ́ẹ̀tì Yorùbá mẹ́ta tó kàn. Bì kọ́ o, gbì. Ẹ pé rárá ẹ ṣọ ẹnu pọ̀ báyìí. Ẹ mẹ́ ìwúlẹ̀ tí bì yóò pẹ́ yóò yà ẹ mọ̀ pé ẹja mọ̀ bẹ́tò lọ. Èmi lẹ́yìn fìrẹ́rìn yóò bẹnu yín. Ó yá ẹ fún mi láwọn àpẹẹrẹ ọ̀rọ̀ tó jẹyọ látara gígbì àti hi. Ó yẹ ẹ fúnra yín látẹ̀wọ́ tó rinlẹ̀ gbáà. Ẹ ti mórí mi wújù lónìí, ó yẹ jẹ́ ń kọrin ìrẹ̀lẹ̀ fún yín. Ṣé ẹ ti ṣe tán? Ẹ máa jó, ẹ máa jó. Àmìlélẹ̀ o bàbá, gbogbo ẹ̀kọ́ tí a kọ́ nínú ilé ìwé wa, má ṣe jẹ́ kí ẹyẹ èṣù tó ṣàjẹ́ lọ́kàn wa. Àmín. Dàbọ̀.